لا بل تحبون العاجلة وتذرون الآخرة وجوه يومئذ ناظرة كلا كلا إذا بلغت التراقي كلا إذا بلغت التراقي وقيل من راق وظن أنه الفراق والتفت الساق بالساق إلى ربك يومئذ المساق فلا صدق ولا صلى ولكن كذب وتولى ثم ذهب إلى أهله يتمطى أولى لك فأولى ثم أولى لك فأولى أيحسب الإنسان أن يترك سدى ألم يكن نطفة من مني يمنى ثم كان علقة فخلق فسوى وجعل منه الزوجين الذكر والأنثى أليس ذلك بقادر على أن يحيي الموتى فجعل منه الزوجين الذكر والأنثى أليس ذلك بقادر على أن يحيي الموتى بسم الله الرحمن الرحيم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أبقى ọlọ́run ọba àjọkẹ́ ayé kẹ́ ọ̀run ọba tó ṣe pé ní àti ṣàgódé yìí àti Ògúnmúyìwá yóò pa wọ́n pọ̀ kí ẹni gbèsè ayé ní. alhamdulillahi alladhi lam yattakhidhu walada. ọba tí kò lọ́mọ kò lẹ́bí abẹ̀ pẹ̀lú orúkọ ẹ̀. Kí ni a fẹ́ sọ lórí súrà tèní? A rí i pé tàbá wo súrà mẹ́ta tí a ti ń ké bọ̀ láti bí ọdún mẹ́rin kọjá súratul Mursalati wa súratul Insani wa súratul Qiyaamah. Àwọn agbègbè mẹ́tẹ̀ẹ̀ta àwọn súrà mẹ́tẹ̀ẹ̀ta kan tó sọ nípa ẹ̀ òun náà ni Ọlọ́run ń jẹ́ kó yé wa ìgbéǹde ó ṣe rí. Kí ni yóò máa tọ́ sí gbogbo ẹni tí ó bá jẹ́ pé iṣẹ́ iná ló ṣe? Kí ni yóò máa tọ́ sí gbogbo ẹni tó bá jẹ́ pé iṣẹ́ àlùkìyámọ̀ ló ṣe? Òun náà lè rí tẹ́ bá lọ wò ó ẹ rí pé mọ̀kíyà ni suratul mọ̀kíyà. Gbogbo sura tó bá jẹ́ Mọ́kà púpọ̀ nú ẹ̀ lè tàdíìdì ni Ọlọ́run ó fi ń tàdíìdì lil kufar àbí kó máa fi àlùjánnà tàbí kó máa fi kìlọ̀ púpọ̀ nú suratul mọ̀kíyà bó ṣe ń bá wá nìyẹn. wa ma hiya illa dhikra lil bashar. tó pé ní kò síbi tí a ti máa rí ìkìlọ̀ jù nú Al-Qur'ani lọ. Inú ẹ̀ wàhídù wà ń bẹ, inú ẹ̀ ìtàn wà ń bẹ, inú ẹ̀ ẹ̀sìn wà ń bẹ. Gbogbo ẹ̀ ní Al-Qur'ani ṣàlàyé. Ẹ rí i pé sura eléyìí náà Ustaadh wa Oṣuala wọ́n ti bẹ̀rẹ̀ fún wa, wọ́n ti ka bí mẹ́rin ní ìparí Tafseer tó kọjá. Ìmọ̀ kí ni pàtàkì ìjọ́gbìndé Qiyaamah apá kìíní nínú súrà yìí. Àwọn àyà tí ó kọ́kọ́ wà síwájú Ọlọ́run fẹ́ fi rinlẹ̀ àlùkọ́sàmù ní aláwòkọ́ ìlmáàdì al-Qiyamah tó wọ́rọ̀ dá aláhìá al-mutahayilin ní eléyìí. Ọlọ́run ó fẹ́ búra lórí kíni, lórí pé ìjọ́gbìndé Qiyaamah uqsimu bi yawmil qiyamah yóò dé kó máa jẹ́ ìkọlù àti ìtaláyà fún gbogbo àwọn al-kufar. Ọlọ́run fi sọ pé la uqsimu bi yawmil qiyamah. La uqsimu bi yawmil qiyamah. Mo búra uqsimu bi yawmil qiyamah. Ìjọ́gbìndé al-Qiyamah yóò dé. Kò sí tó jẹ́ kí la níbẹ̀ yẹn la tó wà ń bẹ̀ á jẹ́ nọ́fíù tankir ní láyẹn láì pé rárá kì í ṣe bẹ́ẹ̀ ṣe lérò.
kì í ṣe nǹkan tẹ́yìn kèfèrí ń rò pé bóyá nǹkan tó máa ṣòro fún wa pé ìjọ gbẹ̀ndẹ̀ àlùkìyámà ní dé òun náà ni Ọlọ́run ṣe fi lábẹ̀rẹ̀ ó fi lá síwájú kọ́sàmù torí pé ní kó lè ìtìlọ táwọn kèfèrí tí wọ́n tó ń wò pé kíní ò ní ṣẹlẹ̀ sẹ́ẹ̀ kó lè dá wa lójú pé irọ́ láàlá kò rí bẹ́ẹ̀ Uqsimu bi yawmil qiyamah dájúdájú ọjọ́ gbẹ̀ndẹ̀ àlùkìyámà yóò ṣẹlẹ̀ nǹkan tó máa ṣẹlẹ̀ ni. Uqsimu bin nafsil lawwamah. Àwọn kèfèrí kò sí tí Ọlọ́run fi lábẹ̀rẹ̀ báàsì ju pé ní láti lé fún lọ àwọn kèfèrí kó jẹ́ rọ́dù ìdápadà alámọ̀yàzómòwò jàlátù mílàlẹ̀ ìbáàd lórí nǹkan tí àwọn tí wọn mọ̀ kan nínú àwọn tó ti kọjá àtàwọn táwa ń sìn mẹ́nà ádámì bá àjísáàdì lórí pé rárá kò rọrùn kò lè ṣeé ṣe báwo la ṣe fẹ́ gbé wa dìde Ọlọ́run wá fi ń ṣe rọ́dù fún wọn ìdésì padà pé lá Uqsimu rárá kì í ṣe bẹ́ẹ̀ ṣe rò yẹn Uqsimu mo ń búra èmi Ọlọ́run búra bi yawmil qiyamah pẹ̀lú pé ọjọ́ tí mò ń sọ yìí wùkú ìṣẹ̀lẹ̀ ó ti di dandan yóò ṣẹlẹ̀. Amma yatasa'aluna anin naba'il azim. Alladhi hum fihi mukhtalifun. Gbogbo ìgbà ní ìbúra lọ́lọ́run ń búra lórí ìjọ gbẹ̀ndẹ̀ àlùkìyámọ̀ ó ṣẹlẹ̀ ìjọ mi á ní sọ pé lá Uqsimu a pè ní ìjọ tí ìṣẹ̀lẹ̀ ó ṣẹlẹ̀ ìjọ mi a pè ní yawmu tagabuni ìjọ le koko ìjọ oṣiṣẹ́ orúkọ làlùkùránì máa ń fún ìjọ gbẹ̀ndẹ̀ àlùkìyámọ̀ yìí tẹ́lẹ̀ mọ́ wípé ní ìjọ tí ó tóbi ni. Ọlọ́run ó tún tẹ̀síwájú wala Uqsimu. Wala uqsimu bin nafsil lawwamah. Uqsimu bin nafsil lawwamah. Lẹ́yìn tí mo búra pẹ̀lú ìjọ gbẹ̀ndẹ̀ àlùkìyámọ̀ Uqsimu bin nafsil lawwamah mo tún wá ń búra bin nafsil lawwamah pẹ̀lú àwọn ẹ̀mí àlàwámà tí ó yẹ pé ìjọ tí mò ń sọ yìí yóò máa ṣàbámọ̀ yóò máa kábàámọ̀ lórí ara ẹ̀. tó kí ni Ọlọ́run fi sọ bẹ́ẹ̀ an-nafsul lawwama òun náà ni nùfúsù náà jẹ̀míyàn àwọn ẹ̀mí gbogbo wa tó yẹ pé ní tó bá lè jọ́ gbẹ̀ndẹ̀ al-qiyamah gbogbo ẹ tó ṣe alladhi amala salihan gbogbo ẹ tó ṣiṣẹ́ dáadáa walladhi amala àmà búra wa tó yẹ pé kí ni ẹni tó ṣe dáadáa fún nǹkan tí yóò rí jọ yẹn yóò tún máa wò pé ó mà ṣe o. Amma man ya'mal mithqala dharratin khayran yara. ṣé mi ní àkùrọ̀ máa da tẹ́kọ̀ mo ṣe iṣẹ́ tí wọ́n wáyé kí wọ́n dá mi padà sáyé tí n bá tún kí n tún ṣe díẹ̀ sí i bóyá èyí tí mo fi tọ́ sí duplex yìí bóyá kiri ni ma tọ́ sí mansion ni ma tọ́ sí. nọ́ọ̀sì làwámọ̀ ni ẹ̀mí ẹni tó ń ṣe dáadáa yóò máa ṣe kíni yóò máa kábàámọ̀ lórí pé kíni lórí pé tàlùmù alal khairi wa sharri lórí pé kíni lórí pé òun ò bá tún tó máa tún dáhùn padà sáyé ó ṣe kóun tún ṣe ju èyí tóun ṣe yìí lọ òun á tún rí ẹ̀san tó pọ̀ jù bẹ́ẹ̀. bákan náà an-nafsu sayyi'a àwọn ẹ̀mí ibú tó ṣiṣẹ́ ibú òun náà máa ṣe kíni yalumu nafsahu òun náà máa bú ẹ̀mí ara rẹ̀ torí kíni torí nǹkan tí ó fèsì ẹ̀ nínú kíni níbi ìyà jíjẹ yóò máa wò pé yóò máa kábàámọ̀ pé wọ́n dẹ̀ sọ fún mi o èmi ni mi gbọ́ o. wan-nafsu wa man sawwaha qad aflaha man zakkaha wa qad khaba man dassaha. ẹ̀mí tẹ rí yìí kò sẹ́ni tó ní control ẹ̀ èmi àjẹ́ náà la ní control ẹ̀mí ara wa ibi tó bá control ẹ̀ sí ni ó lọ òun náà ló fi jẹ́ ìpè ní bíbú àáfíẹ́lẹ̀ ìwọ náà fún nǹkan tí o bá rí ń jọ̀gbìn al-qiyamah ó máa bú rẹ lórí pé o ṣàbúrú ó dẹ̀ tún máa ṣe kí ni ó tún máa yalumu nafsaka wà á máa tún bú rẹ lórí pé ọmọ pé ìbá dẹ̀ ti ṣe dáadáa sí o irú nǹkan báyìí ní ìbá tọ́ sí o òun náà ló fà á táàkùrọ̀ sọ pé la uqsimu bi yawmil qiyamah
wala uqsimu bin nafsi lawwama. أقسم بيوم القيامة ولا أقسم بالنفس اللوامة. ọ̀kẹ́ àìmọye ìgbà ọ̀kẹ́ àìmọye ààyè ní alukurani ló máa ń búra ẹ rí i pé inú suratul kò sí nǹkan tó alukurani fi ń búra pẹ̀lú ẹ̀ ẹ rí i pé tẹ́ bá lọ́wọ́ inú suratul amma yatasaaluna ọlọ́run bèèrè lọ́wọ́ ẹ̀ pé amma yatasaaluna عن النبأ العظيم الذي هم فيه مختلفون كلا سيعلمون ثم كلا سيعلمون. níbi ìgbádùn ilé ayé àti yìnyín ilé ayé ó jẹ́ kí púpọ̀ nínú ọmọ èdè ènìyàn gba kókò nípa kí ni wọ́n bọ̀ abẹ́rẹ́ nípa kí ni wọ́n ń ṣe fàǹfààní lórí ani nọ́bà ilẹ̀ azim nípa ìró ọjọ́ ńlá náà ni nọ́bà ilẹ̀ azim ọjọ́ tí ó tóbi. inú ròyìn. يوم ترجف الراجفة تتبع الرادفة. wala uqsimu bin nafsi lawwama ẹ̀mí tiẹ̀ tó ń ṣe dáadáa yóò kábàámọ̀ ẹ̀mí tó ń ṣe aburú yóò kábàámọ̀ ìkábàámọ̀ ẹ̀mí dáadáa ó ní pé ǹbámọ̀ kì í ṣe kí ni ǹbá ti ṣe dáadáa jù báyìí lọ ìkábàámọ̀ ẹ̀mí bú òun ní pé kí ni pé ó máa ṣe o wọ́n lè sọ fún mi ilé ayé mi ìmọ̀ ni. أيحسب الإنسان أن نجمع عظاما أن لن نجمع عظاما. أيحسب الإنسان ṣé mi àti ẹ يحسب الإنسان ṣé ọmọ ẹ̀dá ènìyàn yóò máa rò ní أن لن نجمع عظاما أن لن نجمع عظاما pé bóyá àní kò pọ́sibú fún wa nàjùmọ̀ àìsọ́mọ́. ayasabule insanu alanajuma àìsọ́mọ́. láti kó àwọn egungun láti kó wọn padà láti kó ìṣẹ̀dá wa padà. ìṣòro ọ̀hún ni ìdí tí ó fi gbà yí pé ní kò sí yọmùl báàsì nìyẹn. láì mọye ìgbà àkùrá ni wọ́n sọ pé yẹ̀sẹ̀ àlùna kàn ní sáà wọ́n bọ̀ àbí ẹ léèrè ìjọ gbẹ̀dẹ̀ tó máa yá. Ya nasu in kuntum fi raybi minal ba'th. so ìyẹn fi yé wa pé ní nǹkan wọ̀nyí ó ti nǹkan kan ni tí ó jẹ́ nǹkan tí àwọn ọmọ èdè ènìyàn bá sábà. ayahsabul insanu allan najma'a izama. a máa lérò wípé bóyá wọn ó difficult ṣó rọrùn ni ká kó kí ni egungun òun ká kó padà. bala qadirina ala an nusawwiya banana. bala kò rí bẹ́ẹ̀ o qadirina ala an nusawwiya banana ẹ sọ fún pé àwa ọlọ́run ọba tá a mọ bí a ṣe dá yín qadirina an nusawwiya banana akápá nusawiya banana ká ṣe kí ni ká kó ìṣẹ̀mí padà tí débi eyín á tó bí ó ṣe wà bá ṣe bí yín á tó padà egungun ni á mú padà síbi tó yẹ kó wà ẹran ni á padà síbi tó yẹ kó wà àyè tẹ apá wà á padà síbẹ̀ ọmọ èèyàn yazunnu anna la najma izama bala. سلموها قادرين على نعم قادرين أن نساوي بنانا أي قدراتنا agbára wa. كأن فنجعل بنانه وهي أطراف أصابعه مما كان فنجعل بنانا. akápá láti ṣe kí ni inú kúdírẹ́tì náà sọ̀rọ̀ yàtọ̀ lè jẹ̀mọ̀ yíyà ó tóbi débi pé alágbára ti kó padà wáyé àtúráfà sọ́bí àhú àtúnkápá bá ṣe dá ẹ tẹ́lẹ̀ ká tún ṣe kí ni ká tún dá ẹ ká dábàá gbé ẹ dìde akápá ká tún lékún kúwàtò fitratu fìkìríyà kúwàtò fitratu fìkìríyà ọmọ ẹ̀dẹ́ ènìyàn agbára tàtọ́wù fìkìrí ẹ̀ ìṣe bàbá tí kò yẹn jọ ṣùgbọ́n àti ọtí wá gbàgbé ni ọ̀ká ìmọ̀ye ọ̀nà lọ́lọ́run ti ṣàlàyé fún wa
ọ̀nà tóun ń gbà tóun fi ń kó ìjẹ́ ẹ̀dá tóun fi ń jẹ́ kó wá sáyé. ọ̀kẹ́ ìmọ̀ye àyà inú àlùkùránì lọ́lọ́run ti ṣàlàyé bó tilẹ̀ mú pé à ń rò pé ààrí both pé à ń gbọ́ ọlọ́run ó tún mú wá ní mànàwíyà ó mú wá ní dáa pé àtúnrí báyìí tó pé ń tabá lọ wo inú suratul hajj gbà tó ń sọ bóun ṣe kó ẹ̀dá jọ. ya ayyuhan nasu in kuntum fi raybin minal ba'th. ọlọ́run sọ inú suratul hajj ó ní ya ayyuhan nasu òun ló ń pè yọmọ ẹ̀dẹ́ ènìyàn in kuntum fi raybin minal ba'th tẹ́ bá ń ṣe èméjì nípa pé ṣé a padà kó wa dìde ìjọ gbéǹde yóò wá dé. fa inna khalaqnakum min turabin. kò jìnnà sí rárá ẹ má wulẹ̀ ṣe èméjì ẹ padà ẹ lọ wo ìpínlẹ̀ yín bó la ti dá yín a dá yín. thumma min alaqa. iyẹ̀pẹ̀ yìí tó jẹ́ ànábì wa Ádámọ̀ àwa òun ló wá produce omi gbọ́lọ́gbọ́lọ́ àtọ̀ àwa dá yín lẹ́yìn bàtà dá ànábì Ádámọ̀ látara yẹ̀pẹ̀ adá gbogbo ẹ̀yin ọmọ ànábì Ádámọ̀ láti kí ni láti bí omi gbọ́lọ́gbọ́lọ́. summa min alaqatin. summa min alaqatin omi gbọ́lọ́gbọ́lọ́ yẹn aṣọ di ẹ̀jẹ̀ kíkí. summa min mudghatin mukhallaqatin wa ghayri mukhallaqa. ẹ̀jẹ̀ kíkí yẹn aṣọ di bá ṣe ẹran. linubayyina lakum wa nukirru fil arhami ma nasha. ọ̀nà tá a gbà láti bí bá ṣe ẹran afẹ́gungun sí gbogbo ẹ̀ láṣẹ àwa mú jáde ní calicon ìjẹ́dá. nasha ila ajalin musamma thumma nukhrijukum tifla. ó ní iye àsìkò tẹ́ lò nígbà tá à ń ṣiṣẹ́ yẹn ẹ wo gbogbo àsìkò tẹ́ wá lò yẹn nukhrijukum tiflan àwa ìjọ tó pé àsìkò tó ń àwọn ọlọ́run pé kẹjáde àwa ní kẹjáde ní tiflan ní òpó ńlò ibi tẹ́ ẹ ti ṣàkíyèsí pé agbára àwọn ọlọ́run ó kàǹkà tí a prepare fún gbogbo ìkẹ́dàjọ nínú obìnrin tẹ́ bá rí àyè yìí àyè kan ó tóbi ju fíkúrò ìsàníyà ìmáa ronú ọmọ èdè ènìyàn wípé ní ṣé eléyìí wá possible kọ́ lọ́run lè ṣe ẹ wá àyè tọ́mọ ó gbà jáde ìjọ tọ́mọ ó bà jáde àyè yìí àyè kan tó fún ni àyè yìí àyè tó yẹ pé nǹkan kan tó kéré báyìí ó máa fọ́ọ̀sì ara rẹ̀ wọ́bẹ̀ ni ibẹ̀ lánìí kó wọ́n yẹn gbà jáde inú miracle mi tẹ́ máa fi mọ̀ pé kùdírátù náà ló ṣe possible ọlọ́run ṣàlàyé gbogbo eléyìí láì mọye ọ̀nà nínú àlùkùránì ìpè ní báyìí la ṣe kó yín jọ tí wọ́n tó bá wo bá ṣe kó ẹ jọ ṣé ó wá yẹ kó wá wò pé àwọn ọlọ́run àní kápá àti mú ẹ padà ni rárá kò rí bẹ́ẹ̀. ayahsabul insanu allan najma'a izama. ayahsabul insanu ṣẹ́yìn ọmọ ẹ̀dẹ́ ni ẹ wá rò allan najma'a izama pé kò possible fún wa lẹ́yìn ìgbà tá a bá kú ká wá kó gbogbo egungun apá ká wá dá padà tó yẹ kó wà egungun orí ká fi síbi tó wà egungun ẹsẹ̀ ká fi síbi tó wà ẹrù kó wá difficult fún àwọn ọlọ́run ọba ní irọ́ kò lè fún wa wàlá kọ̀dírínà lánúsàwíyà banana kọ́dírínà àwa ọlọ́run ọba kọ́dírínà agbára wa tóbi agbára wa kàǹkà anúsàwíyà banana láti ṣe kí ni núsàwíyà banana gbogbo èkánná ẹ̀ ní ọmọ ọ̀ka ọwọ́ ni eyín ni a gbé padà sí ti ájì kàbírò ní lọ sí ara Abdulwahab níjọ́ tá a gbé dìde tí bàbá lẹ́ ò ní lọ sára ìwọ ọmọ. thumma innakum ba'da dhalika lamayituna thumma innakum yawmal qiyamati tub'athun. thumma innakum ba'da dhalika lamayitun lẹ́yìn ìgbà yẹn ẹ wo bá ṣe dá yín ẹ wá wo iye ìgbà tẹ́ lò láyé ẹ wo múfúmẹ́ǹtì àti òpóǹlú ẹ tó fi dàgbà ọlọ́run ní àwa ta kápá pé ká gbé ẹ débẹ̀ àtúkápá láti pa ẹ̀ àwa ta kápá láti pa ẹ̀ akápá láti tún gbé ẹ dìde eléyìí ó ṣeé ṣe kọ́mọ ẹ̀dá ènìyàn máa sọ pé ní
vision ni tó bá ní vision ni náà ṣùgbọ́n ṣá Ọlọ́run tún mú àwọn example tó jẹ́ pé eléyìí ò ń ṣe vision inú Al-Qur'an Al-Karim tọ́lọ́run tó fi hàn ọmọ Ádámọ̀ kayfa yunshil al-insan wa kayfa libas wa kayfa najma'u izamahu ọ̀nà wo lágbà láàfin ìmọ̀ye inú verse Al-Qur'an bákan náà ṣùgbọ́n ọ̀ṣà máa mú wa lọ síbi àlàyé ẹ̀sáàpù méjì péré tí yóò fi hàn sẹ́mi àti ẹ yí pé agbára yìí tó bá tiẹ̀ ń sọ lẹ́gbẹ̀ẹ́ ìwé kan ló kà débẹ̀ ni tó wá ń sọ pé kò sí yamul bas kò sí jọ́ gbéǹde ó jẹ́ kó wá sọ pé rárá kò rí bẹ́ẹ̀ ẹ lọ wo ní Al-Qur'an ẹ lọ wo ìṣesí báyìí ẹ lọ wo báyìí ìṣesí àǹfààní àpèjúwe méjì fún wa ní Al-Qur'an nínú Suratul Baqara tọ́lọ́run tó tún fi ṣe ní pé ìrí ojú kẹlẹ̀ mọ̀ pé sáwọ̀ yakun lulbas ìjọba ìdá tara ilal ladhi haja Ibrahima fi rabbihi an atahu Allahul mulka idh qala Ibrahim rabbiya alladhi yuhyi wa yumit qala ana uhyi wa umitu qala Ibrahim فإن الله يأتي بالشمس من المشرق فأت بها من المغرب فبهت الذي كفر والله لا يهدي القوم الظالمين أو كالذي مر على قرية وهي خاوية على عروشها قال أن يحيي هذه الله بعد موتها فأماته الله 100 عام ثم بعثه قال كم لبثت قال لبثت يوما أو بعد يوم تسنى وانظر إلى حمارك ولنجعلك آية للناس وانظر إلى العظام كيف ننشزوها ثم نكسوها لحما فلما تبين له قال أعلم أن الله على كل شيء قدير. Verse 259 inú Suratul Baqara Ọlọ́run bá pèjúwe àwọn onítafsir wọn ní Uzair ní Ọlọ́run ní ẹni tí verse yẹn tọ́lọ́run tọ́ka sí Ọlọ́run ní ẹ lọ wo ni. kalladhi marra ala qaryatin. ẹ lọ wo arákùnrin kan alladhi marra ala qaryatin tó yẹ pé ibi tá a tẹ́ lọ́rùn dé ibi tá a yàn dágbára fún tó rí tó yẹ pé ìlú ńlá ni tó yẹ pé ìlú tọ́lọ̀ ń bless ni ìgbà tó yá lẹ́yìn ọdún tó pẹ́ ó tún wá padà wá síbẹ̀ Uzair ní orúkọ làwọn onítafsir pé orúkọ ẹni náà tàbí kẹ̀ wọ́n ní àwọn kan sọ pé rọ́júlò min Israel wọ́n lárakùnrin kan náà àwọn ará Israel ni ìwọ̀n ètò gbajúmọ̀ òun náà ni pé Uzair ni àyà yìí ń sọ ń pẹ́. وهي خاوية على عروشها قال أن يحيي هذه الله بعد موتها. ó kọjá ala qaryatin ní ìlú kan وهي خاوية على عروشها àti ó rí pé khawiyatun ó ti dahoro ala arushiha kò sí àpẹẹrẹ pé ilé wà ń bẹ ìlú tàdé ń wí ó ṣe déédéé ká fọ́nù gbọ́ọ́rọ́ kó tó wá padà wá lẹ́yìn ọdún mẹ́wàá kó wá rí pé khawiyatun ala arushiha ó rí pé gbogbo ilé tó wà ń bẹ ó ti dé kò sí nǹkan kan ń bẹ mọ́ kò sí èèyàn ń bẹ kò sẹ́ni kankan ń bẹ ó wá wò ó pé. Amata Allahu 100 ami. Inú ìmọ̀ ẹ̀ ìlú tá à ń wí wọ́n ní àwọn onítafsir wọ́n ní òun ní Baitul Maqdas ní Jerusalem ní ìlú tá à ń wí wọ́n ní ó wá ń ṣe ìmọ̀ pé keifa yuhyi aza ba'da mawtiha ìjọ possible ìlú yìí ó ń rántí ó ń ta àmúlù ó ń wò pé ó wá ń ya fọ́tò pé ìgbà tí mo máa ń wá sí ìlú yìí báyìí nílùú ìṣeré kí ló wá dé ó máa ṣe ìjọ Ọlọ́run tún lè jẹ́ kí ìlú yìí padà sí bó yẹ kó padà sí.
وذلك لمرأة من دسورها وشدة خرابها وبعدها عن العود إلى ما كانت عليه. قال الله تعالى فأماته الله 100 عام ثم بعثه. فأماته الله 100 عام. Ọlọ́run wá pa 100 عام. Ọlọ́run pa fún 100 years. Láàárín 100 years yẹn ìgbà tó bá fi di sí gbogbo àwọn tó ń gbé ní ìlú yẹn Ọlọ́run ó dá padà. Gbogbo àwọn aráàlú wọ́n ti wá padà débẹ̀. Naam. فلما بعثه الله عز لينظر بهما. فلما بعثه الله lẹ́yìn 100 years yẹn بعثه الله. wàláhì fi. ìtọ́lọ́ kọ́kọ́ ṣípayá fún òun lójú ẹ̀ ní tàbùsúrà kó lè rí àwọn nǹkan tó rò pé kò ṣeé ṣe. kàyífà yóò yí bàdànà hù. kó lè rí báwo la ṣe ń gbé ìjẹ́dádì lẹ́yìn ikú ẹ̀ lẹ́yìn àìsímọ́. Naam. Falamma istaqalla sawiyan. Nígbà tọ́lọ́run dá ẹ̀mí padà sára tiẹ̀ náà padà tó pé dáadáa. Qala Allahu lahu. Ọlọ́run wá ń sọ fún un pé. Ay bi wasitatil malak. Ó rán mọ̀láìkà sí kí ẹ pé ń gbọ́ wọn Ọlọ́run mọ̀láìkà lọ́lọ́run. Ashamsu dhalikal yawm. Nítorí pé ní òòrùn yọ lọ́sàn-án ni. So ìgbà tó máa gbé padà wá sórílẹ̀ ó gbé padà nírọ̀lẹ́. Eléyìí ó jẹ́ kó ní khiyal kó máa rò ó pé òun sùn ní aago 2 òun jí láago 6. Qala aw ba'da yawm for some time. For some time ó kàn sùn for some time ni. Now. Qala bal labitha 100 amin. Ọlọ́run rárá kò rí bẹ́ẹ̀. Labista 100 amin. Qala bal labitha 100 amin. 100 years ló ti kú. 100 kini 100 years ló ti kú. Naam. Fanzuru ila ta'amika wa sharabika lam yatasanna. Fanzuru ila ta'amika wa sharabika. Wo omi tó ń jẹ lọ́wọ́ ńgbà yẹn àtomi tó ń mu lọ́wọ́ la yatasanna. Àwọn Ọlọ́run jẹ́ kó wà bẹ́ẹ̀ á dá padà síbò yìí wá fún. Wa dhalika annahu kana ma'ahu fima dhukiru. Nítorí pé ní àtomi yẹn àtóúnjẹ yẹn ìjọ tá a fẹ́ pa bóyá wà lẹ́gbẹ̀ẹ́ nìyẹn. Òun ló mú kìyàlù wá pé labistu yawman aw ba'da yawmin. I just sleep for some time. Anabun wa tinun wa asir. Gbogbo ẹ̀ ló pé síbẹ̀. Fawajadahu kama taqaddamu lam yataghayyar minhu shay'un. Ó bá oúnjẹ yẹn bó ṣe rí gangan ìjọ ká tó pa. Bẹ́ẹ̀ pé kí a pìpẹ́ oúnjẹ kalẹ̀ ká wá gbàgbé sùn kò sí àdìbò oúnjẹ yẹn bẹ̀. Tí ẹ bá sọ pé ẹlòmíì nígbèsè ayé ta wà yìí gan náà tó bá lo ẹlòmíì lè ti sùn kan fọlọ́gùn oorun tó bá máa fi di akọ̀mọ̀ àwọn pé pé àná bẹ́ẹ̀ pé ó ṣe ẹ̀sùn ni bó ṣe máa lò ní àwa àdá òzèèrú padà síbẹ̀. Ó rí oúnjẹ ẹlẹ́gbẹ̀ẹ́ bó ṣe fílẹ̀ nígbà tó fẹ́ sùn. Ó rí omi bó ṣe fílẹ̀ nígbà tó fẹ́ sùn. Ó wá rò pé láyé àtàkẹ́jà mi ní ò ṣe nǹkan yàtọ̀ ń bẹ̀. Naam. Lálásìrò lè ṣe àlùwàlá tínú. Naam. Húmùdùn wàlá algọ́ìbù náà. Gbogbo àtẹ̀só làbídùn àti gbogbo nǹkan tó kólẹ̀ bó ṣe fílẹ̀ gẹ́gẹ́ ló ba. Wàǹdúró ilà himari. Àwa ní unzur ilà himarika ẹṣin ràkúnmí tó gùn unzur ilayhi wo. Kayfa yuhyi Allahu azza wa jalla. Kayfa yuhyi Allahu azza wa jalla. A fẹ́ fi yí ẹ báwo ló ṣe easy fún wa. Bó ṣe jẹ́ pé nǹkan kékeré ní fáwọn Ọlọ́run ọba láti dá yín padà. Ẹlòmíà ní àìmọye 1,000 people náà sí síbí kíní kan ló. Bó ṣe easy fún wa láti kó padà síra wọn. A fẹ́ fi wọ̀n ẹ́. Ọlọ́run ní wo ìhìmọ́rù kẹ́tẹ́kẹ́tẹ́ tó gùn tó lọ́wọ́ àná lóde wo bó ṣe rí. Ó rí pé gbogbo ẹ̀ ó ti pẹ́ Ọlọ́run ó ti di skeleton yẹn egun yẹn náà ó ti ní ó ti yàtọ̀. Kí ló Ọlọ́run fẹ́ kó màmú dájú pé ní. Oúnjẹ ni ó sì tutù yìí. Oúnjẹ ni ó wà bó ṣe wà. Nǹkan kan lọ́lọ́run fẹ́ kó yé torí pé ní tó bá bọ́ oúnjẹ tí ò ṣe kinní ó sì lè rò pé kinní ó sì lè rò pé Ọlọ́run dá ìlú yẹn padà bó ṣe rí tóun náà fi wá wò pé èèmù tóun ti ní lọ́kàn
àbó òun ṣe arán ni ìlú yìí wà bó ṣe wà nǹkan aláwọ̀kọ́ tọ́lọ̀ fẹ́ fi yé nìyẹn. ẹlẹ́ẹ̀kejì fún ìjẹ́dá ẹlẹ́ẹ̀kejì òun ni pé ọlọ́run wá fẹ́ kó rí kòrókòrò kéfà yomkinu lẹ́nà kéfà kò wàtúnà aláàánúsàwí àbànànákà báwo ló ṣe rọrùn fún wa láti kó gbogbo oríkèéríkèé ara yín láti kójọ padà afẹ́fẹ́ wọn a ní kó wo ìmọ̀ọ́rù rẹ̀ kó wo ràkúnmi tó gùn wá náà. bala qadirina ala an nusawwiya banana. náà ọlọ́run kó wo ìmọ̀ọ́rù. wa anta tanzuru wa naj'alaka ayatan linnas. ọlọ́run wa ń dá apá. wanzur ila al-izami kayfa nunshizuha. gbogbo egungun ìmọ̀ọ́rù yẹn wò ó bó ṣe rí kayfa nunshizuha báyìí sọ di amú ẹsẹ̀ rakúnmí ajẹ́kó padà síbẹ̀ amú orí rakúnmí àníkó padà síbẹ̀ amú ojú rakúnmí àníkó padà síbẹ̀ bórí ẹ̀ ṣe rí bẹ́sẹ̀ ẹ̀ ṣe rí àwa tó gbogbo ẹ̀ padà òun náà ń wò báyìí ó ní. inna ala an nusawiya banana. nígbà tá a pé gbogbo ẹ̀ pátápátá tóun náà wá rí tí rakúnmí di tó ń rìn dáadáa ó wá ní ọlọ́run ọba. anzur ila al-izami kayfa nunshizuha. eléyìí òun ni ti Uzair. bákan náà ànábì wa Ibrahim alayhi salatu wa salam àpèjúwe kejì òun nìyẹn fún gbogbo ẹni tó bá ń ṣe kíni tó bá ń dá òtún pé yawmul bas sawfa yakun ìjọ gbẹ̀ndẹ̀ Qiyaamah yóò padà nǹkan kan ni tí yóò padà ṣẹlẹ̀. alam tara ila alladhi haja Ibrahima fi rabbihi. alam tara ila alladhi haja Ibrahima fi rabbihi ẹ̀rí ni lọ́wọ́ Nàmúrúdù ní bí aláṣẹ khalaqa kulla shay'in ṣé wọ́n lè fi dá ilé. qala Ibrahim rabbi alladhi yuhyi wa yumit qala ana uhyi wa umit. ó ń sọ fún Ibrahim ń sọ fún pé ọlọ́run ọba mi yuhyi wa yumitu ọba tó máa ń pa tó máa ń jí ni. Nàmúrúdù sọ pé èmi náà nínú agbára tó ní ó dàbí ká fi agbára ẹ̀ wé ẹni tó ń darí gbogbo àgbáyé lẹ́nì bí Amẹ́ríkà bẹ́ẹ̀ ni Nàmúrúdù ṣe jẹ́ ń jọ́nà lọ́hùn ó ní òsọpọ̀ ọlọ́run ọba rẹ yuhyi wa yumitu a máa pa a máa jí wàá náà yuhyi wa yumitu èmi náà mo lè pa mo lè jí mo lè pa amú inú àwọn ọmọ ìlú jẹ́ bí agbára olóhùn lè pa òun lè jí. Ibrahim tún sọ pé kí ni. fa inna Allaha ya'ti bi-shamsi minal mashriq. fa inna Allaha ya'ti bi-shamsi minal mashriq ọlọ́run ọba rẹ̀ ya'ti bi-shamsi minal mashriq ó máa ń mú kí ni ó máa ń mú oòrùn jáde láti ibi tí ó ti yọ. Shamsi fati biha minal maghrib. ó yá ìwọ mú wá minal maghrib láti ibi tó ti wọ̀ kí wọ́n jẹ́ kí tiẹ̀ yọ láti bẹ̀. fabuhita alladhi kafar. bóyìtà ọba ṣe kí ni ọba kò rọrọ̀ sọ apá rẹ̀ jábọ́ òun náà ló fà á nínú fásitì ní Ibrahim wa ń béèrè. nítorí pé ọlọ́run ọba kò ní ṣe kí ni kò ní fọ̀nà mọ́ gbogbo alábòsí. Ibrahim inú tàtàwùrù fíkìrì ìmọ̀ fẹ́ nọ̀gà tó nǹkan làákàyè. Ibrahim wá wò ó pé ní Nàmúrúdù yìí ẹ máa gbọ́ náà ó má lè padà wá tó bá tẹ̀ wá ní proof ẹ̀ ọlọ́run ẹ̀ tó sọ yẹn báwọn kèfèrí ṣe máa ń béèrè nǹkan tó rò pé impossible wípé ó dà jẹ́ kó ṣe kí Ibrahim kó lè ṣe kí ni kó lè wà confidence of himself. Ibrahim wà lọ bọ́lọ́hùn ó wá ń béèrè lọ́wọ́ pé àríní. وإذ قال إبراهيم ربي أرني وإذ قال إبراهيم ربي أرني كيف تحيي الموتى. rántí o إذ قال إبراهيم ربي أرني كيف تحيي الموتى. Ibrahim sọ fọ́lọ́run ọba àríní mo fẹ́ rí fi hàn mí ìwọ ọlọ́run ọba كيف تحيي الموتى ọ̀nà wo ló ń gbà báwo ló ṣe ń jí òkú.
qala walam tu'min. Qala awalam tu'min. Ọlọ́run ní yá Ibrahim awalam tu'min. Ṣé owó tó wá gbà wá gbọ́mọ̀ ni? Qala bal walakin liyatma'inna qalbi. Ibrahim ní bala kò rí bẹ́ẹ̀ ìwọ Ọlọ́run ọba. Mo gbà pé ìwọ Ọlọ́run ọba kan ṣo ni. Mo gbà pé ìwọ ló dá ẹ̀dá. Mo gbà pé ìwọ náà ló lè pẹ̀dá. Ṣùgbọ́n àwọn kùdárùn wọ̀nyí ó ṣeé ṣe kò sí tí wọn ò lè bẹ̀dá. Kí n lè tí n bá ń ṣàlàyé fún dáadáa kí n máa ṣàlàyé fún pẹ̀lú confidence. Torí pé ní ó ṣeé ṣe kán bí mi léèrè pé báwo ni Ọlọ́run ọba ló ṣe ń jí ẹ̀dá, báwo ló ṣe ń pa ẹ̀dá, ló ṣe ń jí ẹ̀dá. Qala faqud arba'ata minat tayri fasurhunna. Ọlọ́run ní tó bá jẹ́ bẹ́ẹ̀ yá Ibrahim ìwọ Ibrahim kú arba'ata minat tayri mú ẹyẹ mẹ́rin. Àwọn onítàfsírì arínú wọn tó sọ pé ẹyẹ oríṣi mẹ́rin ni, arínú wọn tó sọ pé ẹyẹ kan náà lọ́lọ́run ní kó pín káàkiri, arínú wọn tó sọ pé ẹyẹ méje ni èyí ohun tó lè jẹ́ tẹ́kọ̀ ó jẹ́ kínní ni kùránì bá ti filẹ̀. fasurhunna ilayk thumma ja'al ala kulli jabalin minhunna juz'a. fasurhunna ilayk Ọlọ́run ní tó bá ṣe kó wá ṣe kí ni sóyún náà ilé kó Ànábì Ibrahim wá mú orí àwọn ẹyẹ yìí ó kó dání, kó sọ apá kan sí east, kó sọ apá kan sí north, ó wá gbogbo oríkèéríkèé ara ẹyẹ yẹn ó wá ṣe kí ni ó pín káàkiri. thumma ud'uhunna yatinaka sha'ya. tó bá ṣe bẹ́ẹ̀ wá pè wọ́n àfún ẹ lágbára, tó bá ṣe tán pè wọ́n yàtí kasayan, ó rí i pé wọ́n wá bẹ́ẹ̀ sayan lẹ́yìn tí ó rìn tí ó padà wá sọ́dọ̀ ẹni. wa'lamu anna Allaha azizun hakim. wa'lamu anna Allaha azizun hakim, mọ̀ pé Ọlọ́run ọba rẹ̀ azizun hakim. àwọn onítàfsírì wọ́n ní fasabahunna summa qata'ahunna wa nafat rishahunna wa mazzaqahunna wa khalata ba'dahunna bi ba'din. Ibrahim ó dá gbogbo oríkèéríkèé pàtì. thumma jazahunna raishuhunna wa mazzaqahunna. ó já ìyẹ́ apá eléyìí ó fi sí ìyẹ́ apá kejì, ó dáwọ́ ẹ̀ papọ̀, ó lù papọ̀ kó tó di pé ó lọ dá sórí àwọn òkè kò tó wá dá sórí òkè kan, òkè oríṣi mẹ́rin. ẹ mọ̀ kí èèyàn ti míìsì nǹkan papọ̀. وَقَلَتَ بَعْضُهُنَّ بِبَعْضٍ ثُمَّ جَزَاهُنَّ إِجْزَاءً وَجَعَلَ لَكُلِّ جَبَلٍ مِّنْهُنَّ جُزْءًا. Nam ó pín ìkọ̀ọ̀kan ó sọ sórí òkè oríṣiríṣi. Nam. وَخُذْ رُؤُوسَهُنَّ بِيَدِهِ ثُمَّ أَمَرَهُ اللَّهُ عَزَّ وَجَلَّ أَن يَدْعُوهُنَّ. Orí àwọn ẹyẹ mẹ́rin ó gé orí wọn, Ibrahim mórí wọn dání báyìí. Ọlọ́run ní ó yá pè wọ́n ní ẹ̀yìn ẹyẹ tí mo pa ẹ máa bọ̀. فَجَعَلَ يَنْظُرُ إِلَى الرِّيشِ الطَّيْرُ إِلَى الرِّيشِ وَالدَّمُّ إِلَى الدَّمِّ. lójú Ibrahim òun wá ń kójọ وَاللَّحْمُ إِلَى اللَّحْمِ. wàlámì ìlàlámi ẹran padà sára ẹran. والأجزاء من كل طائر يتصل بعضها إلى بعض. gbogbo oríkèéríkèé ẹyẹ kíyàn pa ògúnfe pọ̀ mọ́ àgbò àti màálùú kó wá da ẹran papọ̀, kó da gbogbo ẹ̀ papọ̀. bẹ́ẹ̀ la ṣe ní kí Ibrahim ṣe àwọn ẹyẹ yẹn nígbà tí wọ́n ń padà bọ̀. àwa ní kí Ibrahim àwọn Ọlọ́run a ní kó mú orí wọn mẹ́rin pé àwọn ẹyẹ yẹn fádàrà ọ̀nà. Ibrahim wá pè wọ́n nígbà tí gbogbo wọn dé, ó rí i pé gbogbo oríkèéríkèé ara wọn ó ń papọ̀ mọ́ra wọn. إلى الدم واللحم إلى láàmì اللحم ìlàlámi. والأجزاء الطائر على حدته. gbogbo ẹyẹ kọ̀ọ̀kan ó wá ń kójọ. ìyẹ́ eléyìí ò lọ bá ìyẹ́ kejì, ìyẹ́ kẹta ò dàpọ̀ mọ́ ìyẹ́ kẹrin, wọ́n ń kójọ ní ṣàṣìyàtò nà bí kọ̀ọ̀kan ni wọ́n ṣe wà. dúdú wà ń bẹ̀, funfun wà ń bẹ̀, oríṣiríṣi kọ́lọ̀ ni. dúdú ò lọ bá funfun. wọ́n ní Ibrahim, àwọn onítàfsírì wọ́n ní Ibrahim ó tún ṣe débi pé ní bó ṣe pé wọ́n ń kójọ yẹn bẹ́ẹ̀ pé orí mi kọ́ yìí á lọ bá orí tó jẹ́ tiẹ̀ kábírùlá.
Allahu Akbar. ẹ wá jẹ́ agbọ́lọ́run tóbi. والدم إلى الدم واللحم إلى اللحم والأجزاء من كل طاهر يتصل بعضها إلى بعض حتى قام كل طاهر على حدته. حتى قام كل طاهر على حدته. gbogbo lójú Ibrahim ó wò títí tí gbogbo ẹyẹ yìí tí gbogbo wọn fi tó fi di kọ̀ọ̀kan ní ara wọn, funfun complete funfun, dúdú complete dúdú, pupa complete pupa, olùdàkù oríkèé ara tí ó pòpọ̀ tó sọnù tẹ́lẹ̀ ó padà wá bá ara kọ̀ọ̀kan tó fi pé. wa ataynahu yamshina sa'ya. wa ataynahu yamshina sa'yan. àwa ní kí mọ̀lẹ́kà kó fi ẹ̀mí sáwọn ẹyẹ yìí lára yamshina ilé yìí sa'yan. wọ́n rìn wọ́n jù kì í ṣe pé kó wá rí difficulties kọ̀ọ̀kan lára wọn. wọ́n wá sọ́dọ̀ ẹ̀ lẹ́yìn tí ó ń fò normally tó ṣe pẹ́pẹ́ fún wá sọ́dọ̀ Ibrahim. ìkó ẹ̀dádìrì albas nǹkan kan ni tó ṣe pé ní yóò padà ṣẹlẹ̀. liyakuna ablaga lahu fi ru'yat allati sa'alaha wa ja'ala kulli tayrin yuhyi liyakhudha ra'sahu allati fi yadi Ibrahim alayhi salam fa idha qaddama lahu ghayra ra'sihi. Ọlọ́run ṣe eléyìí láti jẹ́ kí Ibrahim mọ̀ ipe ní ọ̀nà báyìí kó ṣe tàyákùnù. Kí ni Ibrahim béèrè fún? Ó ní kì í ṣe pé òun ń dá ọ̀tọ̀ Ọlọ́run, padà sí fàṣì yẹn, kì í ṣe pé òun ń dá ọ̀tọ̀ Ọlọ́run. Bala. Wa idh qala Ibrahim rabbi arini kayfa tuhyil mauta qala walam tu'min qala bala walakin liyatma'inna qalbi. Ibrahim jẹ́rìí báwo ló ṣe máa gbé òkú dìde, báwo ló ṣe possible. Qala walam tu'min. Qala walam tu'min bí Ọlọ́run béèrè lọ́wọ́ ẹ̀ walam tu'min bí ṣé ìwọ náà ò tún gbà wá gbọ́mọ́ ni. Qala bala walakin liyatma'inna qalbi. Qala bala rárá kò rí bẹ́ẹ̀ ìwọ Ọlọ́run bá òun béèrè lọ́wọ́ ẹ̀ liyatma'inna qalbi kọ́kọ́ mi kó lè wà at rest, kí lè wà prepared fún irú béèrè kí béèrè tí ó lè jáde látara kèfèrí Ọlọ́run tá à ń pè Nàmúrúdù náà. Qala fakhudh arba'atan min tayrin fasurhunna òun náà ló fà á tọ́lá sọ pé fáwọn arba'atan tayrin mú ẹyẹ mẹ́rin fasurhunna náà. fasurhunna ilayka thumma ij'al ala kulli jabalin minhunna juz'a. pé wọ́n yẹ̀lẹ̀yẹ̀lẹ̀ kó wá fi kọ̀ọ̀kan nú wọn báyé ṣàlàyé kó fi sáwọn òkè. thumma yatika sa'ya wa'lamu anna Allaha azizun hakim. àṣẹlẹ́yìí kí wọ́n Ibrahim kí wọ́n pe anallaha pé Ọlọ́run ọba azizun ọba tó ṣe kí ni ọba ọ̀wọ́n ni hakimu ọba ọ̀jọ̀gbọ́n. kò sí ohun tí ń wà lọ́kùnrin wípé báwo ni ó ṣe máa possible, báwo ni a ṣe máa padà gbé a ṣe máa kó ara wa jọ. uqsimu bi yawmil qiyamah. òun náà lọ́nà fi sọ pé láà naviu irọ́ gbogbo ètò ẹ̀rọ yẹn kò rí bẹ́ẹ̀ o. uqsimu mo búra bi yawmil qiyamah bi wuqu'i yawmil qiyamah àníjọ́ tá à ń wí ìjọ́ gbé al-qiyamah yóò dé. wàlá uqsimu bin nafsi lawwama mo tún fi an-nafsi lawwama ẹ̀mí tí ó máa bú rẹ̀ ala sharri wal khairi lórí dáadáa àti lórí aburú tó ṣe tí ó máa ṣàbámọ̀ lórí ẹjọ́ gbẹ̀dẹ̀ àkíyàmọ̀. Ọlọ́run ló ń fi gbogbo ẹ̀mí wa òun fi búra. ní anla nàjùmá ìzọ́mọ̀ ipa àwọn Ọlọ́run àkápá nàjùmá ìzọ́mọ̀ hù láti ṣe kíni láti kó gbogbo egun ẹ̀ gbogbo oríkèé pààtì ara ẹ̀ láti kó jọ padà ni. bala qadirina ala an nusawwiya banana. bala qadirina ala an nusawwiya banana. ẹ lọ mọ̀ pé àwọn Ọlọ́run ọba qadirina akápá aláǹsáwìyà banana hù láti ṣe kíni láti kó gbogbo oríkèéríkèé ara ọmọ ìjẹ́ èèyàn jọ. láti bí àtọ̀ asọ́di bá ṣe ẹran, láti bá asọ́di ẹ̀jẹ̀ kíkí, láti ẹ̀jẹ̀ kíkí asọ́di bá ṣe ẹran. go and look lọ fakir fi haza lọ ronú sí ọ̀nà yẹn kó wò
ìwọ náà ìjó tiẹ̀ lè ìjó o kápá láti ṣerú ẹ̀ àbí àwọn èèyàn yín wo lẹ́rò tẹ gbójúlé tó kápá láti mú èèyàn jáde ẹni kó ṣe ẹ̀jẹ̀ ẹni kó ṣe àtọ̀ tó lè ṣe é ni lọ́lọ́ ti kọ́kọ́ pè wá sákìyèsí yẹn pé inú aláàkọ́ tẹ máa fi mọ̀ pé ní àwọ̀ ọlọ́run akápá kò sí nǹkan tá a lè ṣe. àpèjúwe ẹlẹ́ẹ̀kejì òun ló mú àríyá kàlùkìyà àyàwàníyà ó mú ẹ̀sánpù ẹ̀dá ó mú wá fún lẹ́lẹ́kejì òun náà ní ti Ibrahim ló ní kó mú kíni kó mú ẹyẹ mẹ́rin kó ṣe kíni kó kùn wọ́n ó pín wọn yẹ́lẹyẹ̀lẹ ó gé wọn kélekèle ó da ẹran dúdú ó dà á mọ́ ẹran funfun ó da ẹran tí ẹyẹ tó yẹ pé kọ́lọ̀ ẹ̀ pupa ni ó dà á mọ́ kíni ó da ìyẹ́ wọn papọ̀ àwa ní kó ṣe kíni kó lọ dà wọ́n sí kíni kó lọ dà wọ́n sí òkè mẹ́rin ó dà wọ́n sókè mẹ́rin ẹ wo iṣẹ́ táwọn Ọlọ́run bá ṣe àní kó pè wọ́n padà ó pè wọ́n padà gbogbo ẹyẹ kọ̀ọ̀kan Ibrahim mú orí ẹyẹ mẹ́rin dání orí ẹyẹ mẹ́rin bákan náà lórí wọn ṣe rí ẹyẹ tá rẹ̀ pupa kò bọ́ sára páàtì ẹyẹ tá rẹ̀ dúdú páàtì ẹyẹ tá rẹ̀ dúdú kò bọ́ sára páàtì ẹyẹ tá rẹ̀ funfun azami kò wọ́n ti láì fáwọn tọkọtùkù wọ́n tó bàṣàríyà eléyìí ní agbára eléyìí ní ìmọ̀ ìjìnlẹ̀ kan tó yẹ pé ó kọjá làákàyè gbogbo ọmọ ẹ̀dá. وما يذكر إلا أولو الألباب. وما يذكر إلا أولو الألباب. ṣùgbọ́n ọ̀ṣà àtúnṣe ń rí náà ọmọ èdè ènìyàn láyé tá a wà ń sìn tó sì gbà pé ní idán ni tó sì gbà pé ní àwọn kan wá sáyé kò sí ẹni tó dá kinní kan kò sí kinní kan ẹ má purọ́ fáwọn wọ́n sì ń sọ bẹ́ẹ̀. ládùúgbò gbogbo àlàyé táàlù Kùránì ṣe àlàyé tó ṣe pé ní gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n ayé wọ́n padà ṣe rìsáàṣì lórí ẹ̀ náà rí pé bí Kùránì ti sọ bẹ́ẹ̀ ló ṣe rí ẹ̀wọ̀n tó ti Kùránì ti sọ bá ṣe kó ìjẹ́dá yín bá ṣe kó yín jọ ìjọ òun ni technology àtìbíyà technology science technology ìjọ òun ló jáde tán fi ń wo ikùn obìnrin wọ́n máa mọ̀ pé kìnní ló wà ń bẹ̀ ọmọ ló wà ń bẹ̀ ó ti lóyún lóòótọ́ ẹ̀wọ̀n tó ti Kùránì ti ṣàlàyé bó ṣe jẹ́ páàtì kọ̀ọ̀kan ọ̀nà tọ́lọ̀ ń gbà ìgbà tó lò tó fi ṣe kọ̀ọ̀kan ẹ mọ̀ táwọn scientist sọ pa ẹ̀ ni process tí kíní kọ̀ọ̀kan máa gbà tí ò bá yé yín ẹ tún lọ wò ó nínú kíní tẹ máa ń ṣe àwọn ẹni tó bá ọmọ bí tó máa lọ ṣe fi IVF àbí kí ni máa ń pè IVF ẹ lọ wò ẹ wo systematically ẹ wo preparation tí àwọn ẹ̀dá àgbáyé tó ń pè ẹ́ dọ́tọ̀ ẹ wo preparation tó máa ṣe kíní yẹn lẹ́yìn ìgbà tó bá gbà tán náà kó tó lè di ohun ẹ wá wo nǹkan tó ra kọ́ sí ẹ wo ibi tó ra kọ́ sí Ọlọ́run tó fi prepare wa àyè kan kéré kínkínní ni ẹ wo process tí IVF máa gbà. كل هذه آيات لقوم يتفكرون تدل على أنه قوي على أن نساوي بناننا eléyìí àwọn àmì ló jẹ́ fún wa láti mọ̀ pé Ọlọ́run ọba yìí ọba tàá qawiyyun ọba tó lágbára ni alalbas láti gbé wa dìde ẹ máa ronú nípa Ọlọ́run kèfíyàtò ẹ̀ ní kẹrọnú pẹ̀ látàfàkùrù fi dhati llahi. ẹ má ronú níbi zati má jẹ́ kí ronú má jẹ́ kí làákàyè àbí ẹ̀kọ́ ló wá kọ́ débẹ̀ psychologist ló kọ́ débẹ̀ má yẹ kó gbé ẹ lọ síbi pé wàá máa wá wò pé báwo lọ́lọ́ náà ṣe rí wọn láti jẹ́ pé aṣọ náà lápá bá ṣe wà yẹn àwọn oníta ìdánwò ní ẹ má ronú débẹ̀ ẹ má máa ronú lọ bẹ́ẹ̀ báyìí tàfàkàrù fi khalqillah tó bá fẹ́ mọ̀ pọ̀ Ọlọ́run bẹ́ẹ̀ tàfàkàrù fi khalqillah ẹ̀dá Ọlọ́run gangan ni kò ronú pẹ̀ kó wò ó báwo ló ṣe dá àwọn tó dáṣẹ́ ẹnu tiẹ̀ ló dáṣẹ́ nu eléyìí tí ò lè sọ̀rọ̀
àwọn yìí fi makani wahid ààyè kan náà ló wà nínú ara kò mú àwọn tẹlẹ kan kó fi sí pàkọ́ wà má mọ̀ zálìkà la yatakallam kò kápá láti sọ̀rọ̀ ìwọ dẹ̀ ń sọ̀rọ̀ ọlọ́run bẹ ó dẹ̀ kápá láti ṣe gbogbo nǹkan tẹ́lẹ̀ ò mọ̀ gẹ́gẹ́ bí àsìkò ó dà pé àmàdó sí ìgbà ilé ni kọ́lọ́njọ́ ìwọ̀nba tí a gbọ́ yìí verse 4 kọ́ládé àbí verse 4 ládé lé ní inshallah njọ́ Saturday tó ń bọ̀ a bẹ̀rẹ̀ verse 5 gbogbo aláàtí mọ̀ pé tafsiri Saturday online ni ẹ jẹ́ kí gbogbo wa kí a máa péjú síbẹ̀ ká lè máa bá Kùránì lọ ní tẹ̀lé ń tẹ̀lé kọ́lọ́njọ́ kí ó ṣọ́wájú ọ̀sẹ̀ tó ń bọ̀ lọ subhanallah wa bihamdihi subhanallahil azim subhanallah wa bihamdihi subhanallahil azim subhanallah wa bihamdihi subhanallahil azim. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé ìsìn akùn àti brief rẹ̀ fún wa ní English kí a farabalẹ̀ kí a gbọ́ wọn bá tí wọ́n bá wa translate in English kọ́lọ́njọ́ kí ó gbà ní ìbádà fún wa. Bismillah. Bismillah ar-Rahman ar-Rahim. Inshallah, I'll try and do justice. Some of the verses he quoted is quite long, but inshallah, I'll refer us to it and do the justice, inshallah. So today, the Tafseer is based on Surah Al-Qiyaamah, which is in a literal translation means about Qiyaamah, about resurrection, about raising dead in whatever form, you know, that particular person died. But in order to emphasize this even further, this, you know, is dedicated a whole surah to the day of resurrection itself. And this is a surah that was revealed in Mecca. And again, we have said in the past years that there are some surahs revealed in Mecca, some in Medina. Surahs in Mecca are mainly surahs about command, about admonition, you know, when things became better, calling us back to our senses and so on. So again, this is the same surah. You know, this is the same as well, where Allah is saying, you know, about the resurrection. So Allah says that, Bismillah ar-Rahman ar-Rahim, la uqsimu bi-yawm al-qiyamah, you know. And Allah swears again in the previous tafsir we've done, Surah Al-Insan and some other one. And la, the word la is a particle of negation in Arabic, to swear, to draw more emphasis to it. So Allah says that, you know, He swears by the day of resurrection. He swears by the day that we are all going to be accountable for our actions. We're all going to be accountable for the good, for the bad we did, for that hidden secret that we took, you know, that we will take to our grave in some instances that, you know, Allah is saying that the hidden, the open, it will raise us, or, you know, He swears by that day that without a doubt it shall come to pass. And Allah continues by saying that, Wala uqsimu bin nafsil lawwama. Then again, Allah swear again by nafs and lawwama, by the self-accusing soul. In Allah, to explain it, what Allah is basically saying is that He's swearing by, there are some people, as a Muslim, as a believer, we should be accounting for ourselves. Every, you know, that statement I made, was it good, was it bad? Did I hurt somebody's feelings? Was it for the sake of Allah subhanahu wa ta'ala? The food I'm eating, is it from haram or halal source? The clothes I'm wearing, is it from halal or haram source? That work I'm doing, or the job I'm trying to go after, am I doing it for the sake of Allah? Am I doing it to sustain myself in this air? Or am I just doing it just to, you know, put together assets as well? So that's one side of it. Then the other side of it as well, on that day, there are people that will come and be regretting that if only I've done good deeds, if only when I was admonished by my brother, by my sister, by my friend, by a scholar, by my teacher, by whoever, because it is very common of us human that particularly when we are looking at somebody from a position of authority, from a position of hierarchy, whereby even if there is someone that is coming to us, like brother to brother, sister to sister, and again,
the brotherhood in Islam is thicker, is much more solid, more, Muslim brotherhood, sister, Muslim sisterhood and so on is much more stronger. So your brother or sister comes to you, to give say advice, and you just shun them away and there. So on that day, there are people that they will recollect. They will realize what they used to deny in the dunya, what they used to deny, and they will regret that if only I had done this good deed, if only I had not, I had sort of kept my calm, kept my cool, and not just said those words I said in anger and so on. So this is where I said that is swear by the self-accusing soul, by the self-reproaching soul, by the the soul that is accounting for his or himself. So that on that day as well will be regretting of what he or she did in his or her lifetime. And in verse 3, Allah says that Bismillah ar-Rahman ar-Rahim, that ayahsabu al-insana allan najma'a izama. So after Allah started again, as I said, that he started to swear just to show us, to bring our attention, to put emphasis on the kind of message that he's trying to relate to us in this surah. It then says that in Quran 3 that does man think that we will not be be brought back together? Does man think that it will not assemble our bones? And from there, Allah took us to, the Shaykh took us to a different surah. So, but before I go there, I will have the present, the future. He knows something that before it happens, again, destiny has been written and so on. But this is a rhetorical question. Is just, wanted to see how we're going to react to it. He's asking that, do we think that it's not going to assemble our bones? There are many of us that say, oh, that person that died, there was no body, there was no bone even. That's how badly hot that accident or ghastly that accident was. There are some that they died, they were killed, they were, murdered, or they had a really bad accident that maybe their body was badly burned, or so that maybe their body was burned. And obviously, we have a very, very haram action that some people are doing, where they will cremate, they will burn the body, and they will want to scatter the ashes into the ocean. Again, there are people that will be asking, a body that has been burned to crisp, you can, when you see it, without nobody telling you that this is a human that has been burnt to crisp, that you will not know. You will just think it's just a sand that has become black or something, or has become grayish. Our lives much more longer in ibadah, inshallah. That regardless of how we die, that do we not think it's going to assemble our bones from, joint to joint, to flesh and everything. So the Sheikh took us to Surah I'm not going to go too much in detail to that. I will refer us to it. But the message in there is, Allah again is talking about the day of resurrection. And in this particular case, Allah is talking there about the disagreement between two people, or between two groups of people, saying, and Allah used the word, in a literal English translation as the great news, that the great news that again is great. Yes, it may be a sad day for some, but it is a great news because it is a day that is a heavy in scale. It's a day that is going to be greater than in detail. Something that the medical industry has only come to confirm in the 21st century. Allah discusses there how a human is created from blood, from congealed blood, up to breathing into that body, up to that baby coming out of or from his mother's womb. So again, I will refer us to that surah to go and check Surah Al-Hajj verses 5. Allah gave a detailed description of how human is given back to, and how we're gonna be resurrected. That if this is not enough as as an example, as something that we should not even ask any further question anymore. We should not be asking or try to seek or trying to find or try to doubt that something that human technology, human advancement in knowledge has come to confirm, that if this is not even enough for us to consider, then Allah says as well in other places. So before I then go to the other verses, which the Sheikh mentioned as well,
Allah continues in Surah Banana, that Allah says that no. So he asked a rhetorical question in verses 3 that do we not think he's gonna assemble our bones? Then Allah then answered the question himself, saying that no, nay, or yes, or of course again, the way I'm going to translate that no, we are even capable of putting together your fingertips. As many would know, or some of us may know, when you look at your fingertips, this is why. Look at how we get our passport done. Look at how we get biometrics. For there are certain things that we have. If you look at it quite closely, as you will see, there's a bit of a design. That's why it is different. Our fingertips, every single person, no matter your biological genes, no matter how much you look like your father, your mother, or no matter how strong the genes are in your family, every single human being has his or her own fingertips. And this is what Allah is saying, that He's able to, that, if He wants to, He can even raise us much more than He originally had us. So as we have now, this is the way we know human looks like. But if Allah wishes, He could even raise us in a different fashion than He wishes. He can do and undo. He has the power to do that. And we are looking at, He's able to bring it back to life. This speaks more about different examples, which the Sheikh went into more detail. And inshallah, I will try and summarize a little bit each verses of the Quran that he mentioned. And this is examples that, again, Allah uses that to show to that even if we are still in this spot, we are still in doubt, we are still, having some nuances in our mind. Is it the way? Is it not way? Or that and that. Some of our Muslim brothers and sisters that they are trying to create different things, try to bring something that is not part of Islam and different. So there are so many things that even as Muslims sometimes we have doubts. We ask questions because we've not. And the way the human perception is created, the way the human mind has been created, is the fact that we will always ask questions. We will always we want something that we can see in the physical. We cannot see Allah. Obviously, we don't know what it looks like. And it says to us, "Certainly, class it begets no other. Is it begotten? It's just He. Is He is a being." Allah speaks of 3 different examples that shows us, that proves to us that it is something that after this example you should not even ask any further question about either resurrection or about how He's going to raise us, in what fashion, is it possible, is it not possible, and so on. So the first story, and these are stories, and again, to be able to to create that relationship is by looking at these different stories, just as well to Kaf as well. There's still 4 different stories there that if you reflect upon it, you will truly see the power of Allah subhanahu wa ta'ala in our life, and the kind of things that if He wanted at the snap of a finger, even less than a snap of a finger, He can do it if He wishes to do so. Verses 258 to 260. So in 258, Allah made mention of an example of a lineage, and he had properties, and back then in the days as opposed to now, where things are a bit more, should I say regulated, a bit more civilized, that back then people used to have lands of that area, And this is the example that Allah mentions here, that there was a man that went to Ibrahim that asking him that, who is your Lord? And he was arguing, he was doubting about the Lord of Ibrahim merely, Allah says, merely because why? We gave him kingship, merely because we gave him, that sense of entitlement, that sense of authority, that sense of power, And Musa said that, my Lord is the one that creates and is the one that causes life and is the one that takes life, causes life and death. And he said to Ibrahim that no, he referred to himself that I cause life and death. And Ibrahim says to him that truly somebody that creates life and death, or that is able to kill and able to take a life and return it, that is also the one that is able to create, is the one that governs, is the one. And he mentioned all kinds of different examples. So he says that one of you as well, that Allah brings forth the sun from the east, So he says that if truly you can create life and death, they bring forth the sun from the west. And the man was overwhelmed. He was silent. He had, because he couldn't. And when you think authority, my power over my land, I can order my guys, go and kill this person like we do today.
We have rulers, dictators, people ruling, people killing, just like taking life as if it was nothing. Taking life of people just like that. And they go by about their life that, that's life, and I have the power, I can command, I can do this, that. And this is the life of that man, that he had the power to create life and death, but he couldn't. The other example that, Allah again wants us to understand, his power over us and his power about the day of resurrection and so on, is in verses 259, the following verse. And Allah speaks here, of Uzair, and the Mufassir, the people of Tafseer, they sort of disputed about the name, but some of them said the name of this man in question in this story is Uzair. And this was, again, during a time, back in the days, before the time of our Prophet Muhammad, that there was this man that went to a town that was destroyed. It was destroyed by one of the kings back then, one of the two disbelieving kings. So, and the question, they were asking about, and this was about, King Nimrod as well. On that, they're saying that, they went to town, he went to pass by a town, and the town was deserted, empty of people. There was nothing. It was just destroyed. It was impossible for Allah, or is it possible for this town to be brought back to life again? And Allah showed him. Allah, made him, sort of showed him how this can be done, and Allah caused him to die for 100 years, because he was arguing, he was making the argument that this is not possible, that how is it possible? And the same thing I said earlier, that we think that somebody dies through a kind of accident and, the body was not to be found, or some people, that there are some even cold criminal cases that of people that have disappeared. They couldn't find their body. The person is missing, and the case is unsolvable. They can't find the body. And we ask question, how is this person, somebody that was not buried, how is the person? Because Allah says in the Quran, and I think in the surah, that will be raised up high. So again, somebody may ask that a body that was never buried in the ground, how is it possible for it to be raised? So in this story, the man was caused to die for, and when Allah then tried to raise him, the first thing that Allah did, he gave him back his eyes so that he can witness his resurrection. He can witness the power of creation, how Allah creates from congealed blood, then, making the bones, they cover the bones with flesh and so on. So he gave him his two eyes, and I mean, there's even the saying that saying is believing. We may hear stories, we may hear from so and so, this and that, but we were not there. So if we were to narrate the story, we may not be able to relate it properly, or we may have doubts ourselves, even though we believe this person is a trustworthy person. So, saying is believing, meaning that by witnessing the incident himself, he will be able to attest to the truth, of Allah. So it was then asked, and this, through an angel, Allah asked him that, how long do you think you've been asleep, or that you've died? And they said, perhaps a day, perhaps a part of a day. And Allah says to them, no, you've died for 100 years. And he couldn't believe it. And Allah says to look at the food. He had grapes, he had fig on the table. Look at it. They're still as fresh as he left it. And in the Tafseer as well, it says that Allah brought back that town 70 years after he had died. So 30 years before he was resurrected back to life. And, the town flourished. The people of Israel, because this happened in Beitul Maqdis. Beitul Maqdis is the Arabic name for Jerusalem. It happened in a town in Jerusalem. So, the town flourished and people relocated there. And it was totally different to what he saw before he died. So, Allah to look at the food, nothing has happened to it. So bit by bit, he witnessed that to the end. And then Allah then pointed him again to his donkey. He had a donkey there, and the man witnessed. So the scholars as well says in this tafsir that the bones of the donkey were scattered all around, and Allah ordered the wind to collect and the bones were running all together, coming together in a beautiful manner. And the man witnessed it, and the man
at that point in time, he attested that, yes, I believe that Allah is able to bring such and such, because he witnessed that. And this is the thing, that we may not be able to say Allah, we may not be, but it's our mind that, happens. But Allah wanted to show this man as an example to that civilization back then. And he himself said that I'm an example, because I've known better than my people. Because this is somebody that saw a town that was destroyed. Many people that are now living in that town will not know how the story of that town. And it was brought back to life after 100 years, and they witnessed his own creation from stage to stage, and that of his donkey, of how Allah did that. So in a sort of summary, that was the story in 259 about Uzair. And finally, again, to show us the power of Allah, and to 260 about Ibrahim and 4 birds. The story of Ibrahim and 4 birds. So, and this is referring to the previous verse in 258 about him and King Nimrod, because in this verse, Ibrahim asked Allah that, oh Allah, show me how you bring the dead back to life. And Allah asked him, do you not, believe in me, or do you not believe that I can do it? But Ibrahim said, and we know, even in other religions other than Islam, they say Ibrahim is the father of faith. Is somebody that he had an unwavering iman, an unwavering affirm what I already believe. I only want to be able to attest to it, because this is sometimes happens. It's the same story about Fir'aun and Musa, where he was a bit afraid when he was ordered to go to his palace and show him, and they called him a magician. Again, sometimes that even the people of faith, even we as Muslims, that sometimes we may feel we may have the knowledge to be able to do dawah, to be able to do that, but sometimes we may still not have that confidence, maybe because of our inexperience, or because there are some people that, and this is why Allah said that there are some people that Allah has covered their heart. They can never ever hear. These are the kind of people that they will bring forth the kind of example that you cannot even think that, how did you even think of such a question? And these are people that will test your iman. They will test they will test your patience. Because sometimes it's the same thing that happened with the man that killed 99 people. And they went to a monk, and the monk couldn't fathom the idea of killing, and he said, oh, you can never have salvation. And what happened to him? He killed the man, making it 100. Because they will test your patience, they will test everything. So in this story, Allah then told him, okay, fine, I hear you. Gather 4 birds together, kill them. After you've killed them, place a portion of their body that you've cut up on different hills. And what Ibrahim did, he killed the 4 birds. Scholars said that they are of different colors, but they disputed about what colors they were. But that's not relevant to the fact or to the authenticity of this story, or to the meaning that we try to derive from it. So, but we know that there were 4 birds. So Musa caught these 4 birds, and he mixed their fleshes together, mixed it, and he kept their heads in his hand. And he places this portion that he has mixed together on different hills. So Allah then says to him, call these birds, and they will surely come to you flying. And Allah, Ibrahim was astonished. He was amazed at how different flesh belonging to individual birds were flying to each other, going to each other, assembling each other, from different, and they assembled each other, and they came flying to him. They came flying to him to collect their heads, to the point that Ibrahim again did try to give a different head to the different bird. Each individual bird rejected it until they were given their own head and became full again. And again, this is a great example that Ibrahim which that is why I'm quite satisfied now. So again, I will refer us to that. These are 3 great stories that we can even use in our family. We can use as halakha with our children to better emphasize and attest our iman, because these are the stories that would affirm your iman. That if you're thinking, doubting, maybe you're not really, you do believe, but you want that affirmation. But that's what we humans are. We want we are told something, do this, go there, sit down there, but we want to know
what do you mean? Who is the person that is saying that to me? We want that affirmation. And these stories, there is nothing better that can affirm your iman other than this. So this is where we stop today. And this is in summary. Go check the verses, inshallah, and we will get some benefit from it. This is where we stopped, and we will start from verse 5 on Saturday, which will be online, inshallah. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ètò dá mi lójú ní pé ní gbogbo wa bí ó ju ẹ̀kọ́ kan àbẹ́kọ̀ méjì oníkàkùn ti mọ̀ nípa ìgbéǹde. Inshallah ní ọ̀sẹ̀ tó ń bọ̀ á máa bá lọ bí kọ́lọ́n jọ kó ṣọ́ ẹ̀mí wa àtẹ̀mí àtẹ̀yìn kọ́lọ́n kó má pa wá. Ètò kùn sí òun náà ni kí alájí ṣàdúrà fáwọn tó gba àwọn tó ṣì wá lẹ́nu lẹ́nu. Then kí wọ́n lè mú sàdákà àwọn tí wọ́n fẹ́ fi bọ́lọ̀ ń ṣòwò kọ́ mu wá kí Ọlọ́run kí ó gbà ní ìbàdàn fún wa. Alhamdulillah, alhamdulillah, alhamdulillah rabbil alamin. Rẹ̀ pẹ̀lú bismillah, àwa sọ̀ kalẹ̀ pẹ̀lú alhamdulillah. Ọlọ́run gbogbo ìta agbọ́lẹ̀ má ṣe ní alágbọ̀dánù fún wa. Hab, Kasim, Ustadh Nuruddin Adeshina àti brother Abdulwahab àti gbogbo àwọn elétò náà tí gbogbo tí wọ́n tàn wọ́n wá jù bẹ́ẹ̀ lọ. Ìjọra ẹni lójú pé èmi mo mọ̀ tó bá ọlọ́mọdé òṣèlè sẹ́ni kankan wọn ọlá ìzájà kankan. Bismillahir rahmanir rahim. Fidinillahi afwaja fasabihi bi. tó gẹ́gẹ́ ṣe mọ̀ pé a máa ń pínra wa sí gúrùpù ní láti ṣí wa lẹ́nu. So àwọn tí wọ́n ṣí wa lẹ́nu lénìí, àwọn gúrùpù yẹn ni gúrùpù Abubakar. Ó bẹ̀rẹ̀ àwọn tí wọ́n wà ń bẹ̀ ní ìdílé Adéfúwà, ìdílé Bisiriyu, ìdílé Siyonbọ́lá, Alájà Jokomba, Sister Zainab Romford, Adesina family, Alájà Lemboye, Alájà Shitu Pama, Alájà Mudraka Baja, Adeshimi family, Sister Monsurat Yusuf, Alájà Bilkis Adetayo. Gbogbo yín pápátá ẹ bá Ọlọ́run bá ṣòwò ni òwò tẹ́ ṣe náà Ọlọ́run jẹ́ kẹ́ ẹ ṣọ́ọ̀tì ń bẹ̀. tí wọ́n ti ní òwò téèyàn ṣe tí kì í ṣọ́ọ̀tì náà nìtọ́ Ọlọ́run bá bá bẹ́ẹ̀ dá ṣòwò a lè dára wa anytime. tó òwò tẹ́ ṣe náà kọ́lọ́n jẹ́ rí ládẹ́mi tó dáa ju bí ẹ ṣe wá lérò lọ. gbogbo tó tó ń lé ẹnìkan kan yín Ọlọ́run má jò ó dìbàjẹ́ láéláé. gbogbo tó kùtẹ́ tó wá ń wo ojú Ọlọ́run bá fún kọ́lọ́n kó má ṣàbà ṣe fún yín pẹ̀lú rọrùn. tó bá ṣe pẹ̀lú rọrùn kó wá ṣe ní ẹrú tó máa mọ pẹ́ dá kẹ́ ẹ má jọra yín lójú pé nígbà tá a ti ṣàdúrà nígbà tá a ti ṣe sádàkà a ṣe zakat àwọn yájú sí i. So wọ́n ní owó tí wọ́n fi ṣe sádàkà lẹ́ni ó jẹ́ £550. Allahu Akbar. So Ọlọ́run ọba ni ọba tí sùn ẹ̀dá lẹ́sàn. wọ́n ṣì wá lẹ́nu wọ́n so oúnjẹ wọ́n tún fi owó sílẹ̀ Ọlọ́run jọ Ọlọ́run má ṣàbá fi ọ̀pọ̀lọpọ̀ rọ́pò fún yín. iṣẹ́ nìkan kan yín kó má jẹ́ ojú ìbàjẹ́ mọ́ yín lọ́wọ́. gbogbo ẹni tó ń ṣe tó tẹ́ lọ́rùn ni kó má jẹ́ ó bọ́ lọ́wọ́ ẹ̀. ẹni tó ń ṣe tí ò tẹ́ lọ́rùn tó máa ní àlùbáríkà tó ń ṣe kó má ṣàbá jẹ́ fẹ́ nìkan kan yín. gbogbo ibi tọrọ nǹkan kan yín kò sí pátá Ọlọ́run ọba tó lè bá yín ṣe kọ́lọ́run bá yín gbọ́ bùkátà yín ọlá ìzájà kankan. Bismillahir rahmanir rahim. Ìzájà nasrullahi wal fatih wara'ayta an-nasa yadkhuluna fi dinillahi afwaja fasabbih bihamdi rabbika wastaghfir pẹ̀lú bismillah. àti wọ́n ní kò sí tó bá níbẹ̀rẹ̀ kí ìlópin ó ti ń lọ díẹ̀díẹ̀ náà nìyẹn. Ọlọ́run jẹ́ àríbádélẹ̀ o tá a bá délẹ̀ náà má ṣe ní ìtọ́ pé òun nígbà lọ́wọ́ wa ń jẹ́ gbèdé àkíyàmọ̀ má wàá fi lè ṣàṣemọ̀ fún wọn Ọlọ́run má fi lè ṣàṣemọ̀ fún wọn Ọlọ́run má fi lè ṣàṣemọ̀ fún wọn Ọlọ́run. gbogbo ládàá tá a máa rí jòkó tá a rí lé ní gbogbo àwọn èèyàn tí wọn lè wálé má ṣàbà àmú báwọn ní gbogbo tán bá wà lọ bàtà máa pàdé ká pàdé pẹ̀lú ìdùnnú àti ayọ̀ ní Ọlọ́run. tó ibùnú wa tọ̀ mí náà lèyí mọ̀ pé èèyàn máa ń nífẹ̀ẹ́ ìlú ẹ̀ nínú ìgbàgbọ́ pé Ọlọ́run máa kà sí ìgbàgbọ́ fún wa tá a bá nífẹ̀ẹ́ ìlú wa. àwa nífẹ̀ẹ́ Nàìjíríà Ọlọ́run má ṣàwò wá sàn gbogbo àwọn tó ń ṣèjọba kọ́lọ́run bá fìbẹ̀rù rẹ̀ sí wọn má jẹ́ ká jẹ́ nínú ìnira Ọlọ́run. gbogbo ẹni tí ń wáwé ìgbèlú ẹni tó ń wáṣẹ́ ẹni tó ń wọkọ̀ ẹni tó ń wáyọ ẹni tó ń wọ́mọ ọlọ́mọṣẹ́ àṣefẹ́ nìkan kan wọn máa wà lápò wọn àṣẹ fáwọn máa wà gba lọ́wọ́ gbogbo àtúndì ṣe fún Ọlọ́run. gbogbo àwọn tó ń di wọ́ọ̀dì sẹ̀sùnú ìwọ Ọlọ́run ẹ̀ńtàm bá sọ wọn kalẹ̀ pẹ̀lú rọrùn. ìjọ ọkùnlẹ̀ má jẹ́ sí ogun ẹ̀jẹ̀ òtó omi òtó Ọlọ́run. gbogbo àwọn ọmọ tó wá fi ta á lọ́rẹ́ náà tó adúpẹ́ lọ́wọ́ ẹ pé ó jẹ́ kí wọ́n dúró tì wọ́n Ọlọ́run báyìí kan ṣe tiwọn lọ́tọ̀ Ọlọ́run.
báyìí kan ṣe tiwọn lọ́tọ̀ ọlọ́run báyìí kan ṣe tiwọn lọ́tọ̀ jẹ́ kan ṣe Islam náà kan ṣe ju bá a ṣe mọ̀ ọ́ ṣe lọ àti rí sample jẹ́ ká tún rí ọ̀pọ̀lọpọ̀ sample kan tó máa ṣe dáadáa jù wá lọ ká máa jókòó pé ó yá ìyẹn bọ́ síbẹ̀ kẹ́ máa ṣe kọ́ ló máa ṣàṣe bẹ́ẹ̀ fún wa ọlọ́run kò ṣe bẹ́ẹ̀ fún wa gbogbo àwọn tí ọlọ́run fi ọmọ dà láàmú torí kò sí pé nìkan sàṣẹ́ nìkan gbogbo tó bá ṣẹlẹ̀ sẹ́dà wà láì téèyàn bá táwọ́ kálí àlà láì ó máa tún jẹ̀gbín jọ̀gbìn ìyà kíámọ̀ ni gbogbo ẹni tọ́lọ́run fi ọmọ ta gbogbo ẹni tí tọ́lọ́run fọmọ dà láàmú tàbí tẹ́lá gbogbo àwọn tí ilé wọn ti ń tòun ọlọ́run má jẹ́ ó dàrú tó gbọ́ fẹ́ tó tàwọn tó ti ní wàhálà ọlọ́run ọlá ìzájà kankan bisimilahi rahman rahim ìzájà nasrullahi wal fatih ìtànà sẹ́yà adékòlónà fìdí láì àfọwájà fásabíhì bihamdi rabbika wastaghfirhu kana tawwaba tó gbogbo àwọn tó ti rìnrìn àjò tó ti dé adúpẹ́ lọ́dọ̀ ọlọ́ọ̀ba gbogbo àwọn tó ń ṣùkú lájò má ṣàbá aṣọ níláyà àtàláfíà kọ́ wá bá wa náà dáadáa ìrìn àjò kan náà gbọ́ wá rìn débi ìwọ ọlọ́ọ̀ba tá a bá kúrò mìíràn já dílé láyọ̀ ká balẹ̀ dáadáa má ká burú ṣẹ̀ṣọ́ àtàbádé náà ọlá alẹ́ láfi kọ̀ọ̀kan bisimilahi rahman rahim líláfi kùrẹ́ṣì líláfi himri láta ṣìtáì wàsáfì fàdí àrùbá azẹlẹbẹtì ọ̀làzí àti àmàwọn mi ju ìwà amọ́náwọn mi ní àwọn òfin tó ájà wa Rukayat kì í lẹ́yìn jẹ́ nísìn Rukayat Adénẹ́kan gbogbo àtọ́jọjọ́ mọ́ ní fún sísá wa náà kọ́lọ́ má fi kàn kẹ́kọ̀ọ́ nù gbogbo wọn gbogbo àwọn ọmọ wọn náà tí wọ́n kù kò tẹ́tí fún lọ́mọ nu wọn ìwọ lọ́ọ́ bá fi wọ́n ṣe ìdùnnú kalẹ̀ fún wọn ni gbogbo tó ń fẹ́ lórí ìdílé náà girama náà ti mówó wá tó kọ́lọ́ ń jọ gbogbo tó ń dùnnú yín látara àwọn ọmọ náà kọ́lọ́ má dìbànújẹ́ láéláé gbogbo ètò tó kù tí wọ́n kó má ṣe ní ẹrú tó máa jọ rẹ̀ lójú ọlá làkàdíjákùn ìzájà bisimilahi rahman rahim làkàdíjákùn rasulu mina anfusikum àṣìṣe àlẹ́ azim bisimilahi rahman rahim ìzájà nasrullahi wal fatih wàrà ìtànà sayada khuluna fìdí láì àfọwájà fasabihi bihamdi rabbika wàkànà tawwaba tó gbà tí wọ́n mú wá tí wọ́n fi support ọlọ́run gbogbo ilé tẹnìkan kan náà má jẹ́ kó dàrú wọ́n ní káwọn ọmọ náà kàn máa dàgbà nù mọ̀ kàn máa dàgbà nù dáadáa kó ṣàṣe bẹ́ẹ̀ kó wá kárí ọmọ ẹnìkọ̀ọ̀kan wa náà aláyín náà àti iná bisimilahi rahman rahim iná àti iná kálíkà ọ̀sára fasalilẹ̀ rabbika waniar iná ṣàníyàkà wàlápítà tó gbogbo àwọn ọmọ wa àwọn ajá Bilkis adé ọpẹ́lóyẹrú tó àwọn náà wọ́n dá sétò àwọn dá sétò kọ́ ló ń jọ kó gbàdúrà tiwọn náà gbogbo tí ọ̀rọ̀ ẹnìkọ̀ọ̀kan wá kù sí ọlọ́run máṣáàbá wọlé àjókòtà ajó lẹ́nì dínà kan mọ́ wa ọlọ́run ọlá ìzájà kankan bisimilahi rahman rahim ìzájà nasrullahi wal fatih wàrà ìtànà sayada khuluna fìdí láì àfọwájà fasabihi bihamdi rabbika wastaghfirhu kana tawwaba gbogbo àwọn ọmọ tó wà níléèwé ọlọ́run jẹ́ kán ṣe àṣeyege o tó bá ṣe àṣeyege kán ṣe àṣeyọrí gbogbo àwọn tó ti jáde nínú wọn tó ń ríṣẹ́ fi ṣe iṣẹ́ náà má jẹ́ ó dàrú mọ́ wọn lọ́wọ́ ètò máa lálùbáríkà tó hàn ní jọ̀wọ́ kọ́ lọ́ṣẹ́ àbá ṣe fún wọn tó bá bá ẹmuṣẹ́ náà kó wá jẹ́ oore báńkálẹ̀ ní ọlọ́run ọlá iná àti iná kọ̀ọ̀kan bisimilahi rahman rahim iná àti iná kálẹ̀ kàwùsára fasalilẹ̀ rabbika waniar iná ṣàníyàkà wàlápítà ìsìláàmù ìkan náà ní gbogbo ẹ̀ tábà jẹ́ mùsùlùmí kò sí pé ẹnìkan ya ẹnìkan ìfẹ́ náà la fi ń bára ṣe ọlọ́run jọ ọlọ́run máa kan kábàámọ̀ pé wọ́n wá síbí lè ní ọlọ́run gbogbo àtàbà tó máa ríra ká tún ra pẹ̀lú ìdùnnú gbogbo àná tá a jọ mọ̀ ọjọ́ ọlọ́run má jà sáré ra pẹ̀lú ìbànújẹ́ ọlọ́run ọlá iná àti iná kankan bisimilahi rahman rahim iná àti iná kálíkà ọ̀sára fasalilẹ̀ rabbika waniar iná ṣàníyàkà wàlápítà gbogbo ọ̀nà tá a gbà ló kú pátápátá máṣá àbá akẹ́wọ̀n tó kó bá wa gẹ̀ wọ́n ìjọ ìgbèdè àkíyàmọ́ ẹni tó máa jèrè ní kò ṣe wọ́n má ṣe wọ́n lẹ́ni tó máa ṣọ́ọ̀tì ọlọ́run gbogbo àwọn náà ta kù láyé má yà kókó ẹ̀sìn má yà kó káfíìrì ọlọ́run kò tí wáyé ká bẹ̀rẹ̀ Islam náà ìwọ jẹ́ àṣedalẹ́ ni tá a bá ṣe dalẹ́ náà wọ́n á gbà lọ́wọ́ wa ọlọ́run ọlọ́run kúló wà láò iná àti iná bisimilahi rahman rahim kúló wà láò wahad Allahu samad lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad bisimilahi rahman rahim iná àti iná kálí kàwùsára fasalilẹ̀ rabbika waniar iná ṣàníyàkà wàlápítà ọlọ́mọṣẹ́ àgbàníyàn yín gbogbo ìta aṣọ alájà mudraka àti gbogbo àwọn tí wọ́n kàn ń fowó lẹ̀ tí wọ́n sọ̀rọ̀ tó ẹ̀bọ́ lọ́wọ́ bá dá májàmú náà kọ́ lọ́n bá fún yín
tó bá fún yín náà kó wá ṣe yín ní ẹrú tó máa pọ́pẹ́ dún gbogbo tó ń dùn náà ẹnìkọ̀ọ̀kan yín náà ọlọ́run má yóò dé ìbànújẹ́ láéláé gbogbo tó kù tí a tún ń bẹ ọlọ́run lé ọlọ́run má ṣe àṣefẹ́ nìkọ̀ọ̀kan wa wọlá oṣù tó àwẹ̀ torí oṣù yọ ẹ̀ṣẹ̀ ni kọ́lọ́run kó gà fúru wa tó bá gà fúru wa kó wá mú àdúrà wọlé àṣẹ lọ straight aláàyín náà àti iná kọ̀ọ̀kan bismillahirrahmanirrahim iná àti iná kálí kawsar fasali li rabbika wanhar iná shani'aka wal abtar. Gbogbo àwọn àgbààgbà nínú ìjọ wa ń bí ó bẹ̀rẹ̀ látòrí balógun kúkú balógun àgbà ọlọ́njọ́ ẹ má bínú pé mo pè yín lórúkọ o kọ́lọ́njọ́ ó ṣẹ̀ látòrí tí kárí gbogbo àwọn àgbààgbà nínú ìjọ wa lákùnrin ni lóbìnrin ọlọ́run má ṣàbá túbọ̀ dá gboyín lágbà kó bá dá yín lágbà àyà kó ṣe iná ẹjọ́ pé tí wọ́n á máa rí Islam wò lára ni pé àfi pé mùsùlùmí tó jẹ́ náà ló jẹ́ kó máa ṣe bẹ́ẹ̀ kọ́lọ́run ṣe bẹ́ẹ̀ kárí ẹnìkọ̀ọ̀kan yín gbogbo àwọn ọmọdé náà tá à ń bọ̀ lẹ́yìn kọ́lọ́run dá wa náà lágbà o ọlá iná àti iná kọ̀ọ̀kan. Bismillahirrahmanirrahim iná àti iná kálí kawsar fasali li rabbika wanhar iná shani'aka wal abtar. tó adúpẹ́ lọ́dọ̀ ọlọ́run bá a bẹ̀rẹ̀ pẹ̀lú bisimilayi a sọ̀kalẹ̀ pẹ̀lú alihamudulilayi ìwọ ọlọ́run tá a bá kúrò níbi já kúrò pẹ̀lú bisimilayi ká dé pẹ̀lú alihamudulilayi ká bá lé dáadáa gbogbo èròǹgbà wa má jẹ́ kí n tí àrò ní aburú kó kọlù tá à ń rò dáadáa ọlọ́run ọlá rọ́bànà wa alápapọ̀ bisimilayi rahmanirahim rọ́bànà olúwa wa àti iná fìdíníyà sanata jẹ́ káyé wa ó dára wa fil akhirati sanata kọrùn ó dàjáyé wa lọ wàkínà àzábànà kó sì làwọn ibi ìyá iná lẹ́ta ìlérò àmín rọ́bànà olúwa wa ábúlànà tàwa lọ́rẹ̀ mínà àzíwá àjìnà látara àwọn aya wa wàzúrìyà àtìná àtàwọn ọmọ wa kúrátà ayé ní ìtútù ojú wájú rẹ̀ náà fisa wa láti ṣe kóló bàná má darí ọkàn wa bá darí ládùn karamata ìkẹ́ àti ọ̀dọ̀ rẹ wá iná kan tálẹ̀ wá bàbá tí tani lọ́rẹ̀ subhana rabbika rabbil izzati amma yasifun rabbil alamin sallu ala nabiyil karim. 2 o'clock ni ó yẹ ká bẹ̀rẹ̀ nígbà yìí after 3 hours.